mo fi feledumo re oba to da emi emi ateyin si dojo teni eyin le o eyin ololufe royal tv benin salafia ni mo ba yin to ba kudi e ka to e je ka fokan fọlọrun oba oba le wi le se ko si un tọlọrun oba mi o le se e ja fọkan le ka fọkan tan nje lati oju le ise amuhumaworan royal tv benin la wa bayi lori eto idile mi to ma n waye lekan laarin ose ni gbogbo ojo isegun agbeto yi kale lati fi se idanileko fun awon odo ati loko laya ki alafia ba le joba lọdẹdẹ gbogbo wa nje eyan ololufe wa laifo ogun e tun kaabo sori abala eto ojo eni ti a po orukọ rẹ ni ọgbun obinrin ọgbun obinrin ta ni yoruba n pe lọgbun bawo ni ọgbun ṣe n lapa ninu aye obinrin ati lọdẹdẹ rẹ eyin ololufe wa e tun wa kan fidile ke ma ba mi ka lọ yoruba bo won ni omo ti o gbẹkọ nile ita ni o kọ wa nigbati omo ti wa to jẹ mondia to jinu le ti o si nkan kan to le mu se to je n pe omo odo la fi ke omo o le ji ko da yara to sun ko dagba ko le daso ara re fo ounje nko ko ti le da oka omo odo kabi kuku ni won ma se nje sori table fun to ba tun pada jeun ohun won ma ba pale mo ni tọmọ ti wa ba jiroowo ko satiwe ko lọ si ilewe ọmọ wa n ta sisi ilewe sisi ilewe naa wọn n ta ko si ohun tọ wọn le ṣe nu ile ẹ wa ba wọn gba bẹẹ lo n lọ bẹẹ ẹyin èèyàn mi ọmọ yìí wa ya ọlẹ paraku nígbà tó wáyá tó délé ọkọ ń kọ ìwà dẹ̀rẹ́ èéfín ni ó máa ń tẹ̀lé èèyàn kiri ni ẹ̀kọ́ àbá sì gbà nílé òun ní ń báni déta sisi iléèwé délé ọkọ tán tó bá jí lówùúrọ̀ ilẹ̀ gbígbà di wàhálà oúnjẹ ṣíṣe dogun aṣọ fífọdọ̀ ọ̀ràn ìtọ́jú ilé àti ìtọ́jú ọkọ̀ọ̀kọ́ ó bá dẹjọ́ ẹjọ́ ẹlẹ́jọ́ ọ̀rọ̀ ọlọ́rọ̀ òun ni sisi iléèwé àmọ́ǹbáká aṣọ tó ti wọ̀ tí sisi wọ̀ kó lóde ó ti di ìyàwó àbí aṣọ tí ìyàwó wọ̀ ń gbà yẹn kó lóde ó wà lọ́dẹ̀dẹ̀ níbi tán bọ́ sí ìṣàsùn tí wọ́n fi jẹun pò tọ́mọ fi ṣu gbogbo ẹ wà lọdẹdẹ náà tá ń ṣe mítìnì ìjọba ọkọ bá mú àlejò wálé lójijì ọkọ ọmọ jẹ tìjú ni nítorí pé ìyàwó ti sọ dẹdẹ di kọta tẹ bá dé kíṣìnì ẹ nílé ìdáná àwọn abọ tí wọn fi jẹun láti bí ọsẹ kan àtàwọn ìṣàsùn wọn ti rọmi sínú wọn náà ti lóyún ni gbogbo ẹ ń hùn bí wọn bá bomi fàlejò mu ìbí a máa gbéyàn ni nítorí pé wọn ò lè fọwọ́ kó mọ́ ilé ìwẹ̀ ńkọ́ ó ti change color nítorí pé wọn ò lè fọ́ àwọn ìyàwó nìyẹn o aṣọ bùsùn tá à ń tẹ́ sórí bẹ́ẹ̀dì ó ti kódà ó ti kọjá oṣù mẹ́ta tọ́wọ́n mọ̀ dáàmú ò lè fọ́
nitori pe gbogbo yi tan ma fi ropo e won wa ni riri nibi ti won gbe ga won si ti won ti fo won to ba wa ya a ma kigbe kiri ni pe oko owoju tohun oko nsa fun o se ko to kokko sa fun o iyawo iyawo ole iyawo obun ko to kokko sa fun o nigbati o ba wa su oko toko so titi ti o ri so to je npe oko to nfo onje le sile ko le de ko bo onje nile lasiko toko ba de ko mi se a ma wa won iyawo kiri adugbo ni won ti ko ni le kini o ti ja si le keji o ti ko ni le keji o ti ja si keta se wu iyawo yen ni ma wu oko iwo na dahun se wu iyawo wu ti ye lo ma wu oko nigba to ba wa su oko toko wa tese bota to wa lo bo sey obirin akikanju to mo sese ti mo to joba ninu aye e oko a ma pa eti die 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 wa bere wahala so ti ri pe wo na lo fo wa re se re bo le se nla pa ninu aye obirin re o bo obirin se nfo wa re fi gbonje awo ifologbo je nitori iwa ole iwa obun se wa ri awon eyan mi won ni die lowo iyawo to de lo oko to nwu wa be pipo lowo awon obi re nitori npe won ti fi gbogbo nkan fi ke lai mo pe ta ba te lomo odo ta na won ti n ba wa sise ninu ile omo ti wa na gbodo ni ipa kan ti won mo ko ninu ise ile nitori pe to ba dojo ola kan omo ta fi ke won to hun ti mo gbogbo e se ohun mo lo le aye ti e ni irohun amo mo ti wa nko a mo padanu gbogbo e nje eye eyan mi e je ka kiyesi ka kiyesi ara amo le yi ta n gbara wa iranti le yi ta n se fun ra wa en to ba ta ba ko tete tun be se a ni riju bayi lo ni ojo teni to ba tun dose to nbo e pade mi omo iya yin alake olaide mustafa lori abala mi ti eto idile mi o dabo.